Desire. About to shoot an equality. The thing that opens and no one closes. And it all on go go tiene con recoleco. Who sees all things and is not taught by anyone? One colode kowa. You are the only one that can teach us. A teriba kowa geo yewa. We bow to you, teach to our understanding. A call everybody in there ni yo mo tito. Bible says ye shall know the truth. Otito yo so yin do mi ni. And the truth shall set you free. Ti okan wa ti ba mo otito. If our hearts knew your truth, Aluminera, we become free. Ale just we can worship and you. Wa son, wa ro, wa lorun. And our journey to heaven will be easier. She wa ni ye, ye wo, ye wo. Open our understanding. E wa ne kalo ma gbo lati ogo. You alone receive glory and honor. Ni oruko Jesu ni mo gba adura. Amen. I pray. Our lecture continues in the book of Daniel chapter 6. Asheoba Darius, the decree of Darius, ise lodisi lati odo Daniel ati abajade re ti a fi gbe sinu ho keneun. Darius decree and Daniel's obedience, and also the deliverance of Daniel from the lion's den. Ati wo bi Olorun se gbe Daniel ga ninu ijoba Media ti Persia tori Babel ti wo. We've seen how God exalted Daniel and how the kingdom of Babylon fell under Media Persia. As he fi Daniel se kan lara won olori meta ton ti asakoso oba sin gbero lati so di olori patapata. Daniel was made the Senate president, or the third person in command in Babylon. Enu iro ati tun gbega lo fa elara lati odo awon ti won sakoso nile ajoji don jo mo nile in pe be. His exhortation and promotion provoked the his co-rulers in Babylon to envy him. Adeteka konye dada pe ko sese kolorun fe gbe yin ga ke yan ma se lara yin won atojo yin won dite. We've learned under this lesson that there is no way God will want to promote you without triggering or influencing other people to go against you, speak against you and do otherwise. Ṣugbọn to ba ti jọ Ọlọrun ni. But if it is God behind your promotion, ko si nkan tẹni kankan le ṣe lori oro yin. There's nothing anybody can do. An ko ile ninu igbesi aye Daniel pe Ọlọrun lo ṣeto. Gba to de ti jọ Ọlọrun lo ṣeto. Gbogbo ipade tẹni kẹni ba ṣe asan lo ja si. Ipade ke ipade lori aye yin na asan lo ma ja si. We saw that in the life of Daniel. Because it was God that promoted him, all the gathering and confederacies of people were approved about him. So will it be in your life? Ati wo pe won ti oba lati kowe lodi. The king was influenced or lured into making an unrighteous decree. Igba to wa ri pe Daniel ni o fi mu wahala ba. When he discovered that the decree has entangled Daniel, he was in trouble. Oba lagun lati aro dale. The king was set off balance. He was stressed. Daniel la se tolorun o ba te gba o ko seni to le gba o. He tried how he could deliver Daniel but no nothing.
Except God delivers you, nobody can do that. We ma se gbekele enikeni ninu eniyan. We should not trust anybody, any human. Tori agbara eniyan ma de bi kan ti oni le koja. Because human power is limited by many circumstances. Ofi media ti pasia o gbe obade ti enikeni ko le yi pada. The Medes and Persian decree has, you know, the power, the king. There's nothing he could do. But eje pe ongan lo sign we ofi to fi edidi ready. Sugbon ko le se nkan lodi si ofi yen mo. Although he was the one that signed it and sealed it, but there is absolutely nothing he could do to alter the decree. Mo n bele ti soro egbe ni fa won to n sofi aisododo. The Bible says, woe unto them that make unrighteous decrees. All unrighteous decrees will definitely be entangled. The writer of the decree will be entangled by it. So antes wajuloni. We continue in today. That is 18. From verse 18. TTDS 24. Verse 24. Verse 18. Lati pe kule ye wa e je ki fara to wa waju mi ka to ka ese bibeli yen igbala ti Daniel ri bi a se yo ko nu wo hinni on o je owa iri o je agbara to koja imo eniyan lo ti pase mo yen pe owo Olorun airire. The deliverance of Daniel was beyond human. It is actually proving that God is in power and is in control. Even the king was persuaded of that. And the king said, oh ye ofi eniyan pada. Natural laws were suspended. Talon ba te fe sise. All natural laws will not work. Ba te fe sise. Pe bayi ni o se ye ri o. Akoko bayi lo ye ko joro. Se lo ma ngbe ni lo se ni le ma nri o je ni orun ma ran lataro dale o ninu eto olorun to ba ti je ka olorun ni gbogbo ti bo lo da gbogbo nkan yen to fi won si aye re a fi si apa kan pe fun mi laye na mo fe rin. When God is at work, all human laws are declared null and void. Patapata gbogbo un ti a pe ni bo se ko rire o bo se ko rire o tolorun ba ti fe sise. Usually, the natural course of events will be altered completely or set aside. So, Olorun yen la de nbalo. The same God we are relating with. O da bi ede ti baba lo fun Job ti mo ma fe njosin. Just like the statement God used for Job. Olorun e de njosin mi. O ni nje o mo baba ojo. He was asking Job, do you know the father of rain? I said, "Lo to ojo ma ni baba." I got to know that rain has a father. Mo fi njosin ti mo ba ni kene kan se to je ise Olorun. Ma ni baba ojo ke lo fomo re o. Lo fomo re o, ke lo fomo re o. So anytime rain is threatening to hinder the work of God, then I invite the father of rain to warn his child. Oni se o mo ona ti mo na mo na fi ma rin jade. Say, do you know the traces or the cause of lightnings? Only jawo mo pe mo ma ran mana mana ni se ta pada wa jabo pe mo ti jise to ran mi. He asked him that, do you know I do send the lightnings to errands, and after they will come and say, sir, here we are. Only bolo wa nigba ti mo fi okuku se oja ti mo fi we aye. Say, where were you when I made darkness the sand of the world? There are many things that are mysterious to us, we cannot decode. He's trying to technically emphasize the Father. He was the one behind all the life or circumstances surrounding Job. For Olorun nikan la gbodo ri ninu rin ajo wa. We should try as much as possible to see God in all things. Ele ti arakunrin Daniel gbiyanju ati ri tokan re bale. Which Daniel succeeded in comprehending
And that was why he was peaceful. Just like last Sunday's teaching. There was peace and assurance in the heart of Daniel. Isimi, idakeroro, idakeroro, ati alafia. Tori olododo laya be. Because the righteous man is as bold as a lion. Daniel ori kefa. In Daniel chapter 6. Eje ka sare ka lati 18 ka ka die tori ale ma re ka gbogbo a kan ma mu jade die die ba ba se nbe ko. Let's have a rundown from 18. Sibele ko le jojo ye wa nkan ta nka bibele n soro niya na ni oba wa fin re lo o si fi oru na gba we be le a ko si gbo ohun elorin kan wa si waju re orun ko si wa si oju re. In English e ma karura. Then the king returned to his palace and spent the night without eating and without any entertainment being brought to him, and he could not sleep. Nigba na ni oba dide ile afemojumo o si ya kapa lo si bi ho kini una nigba ti o si sumo ihu na o si fi ohun rere akoki gbe si Danieli oba da o si fun Danieli pe Danieli iranse olorun alaye olorun re eni ti iwo nsin lai simi a le gba o lowo awon kini bi. At the first light of dawn, the king got up and hurried to the lion's den. When he came near the den, he called to Daniel in an anguished voice. Daniel, servant of the living God, has your God, whom you serve continually, been able to rescue you from the lions? Nigba na ni Daniel wi fun oba pe ki oba ki o pe. Then Daniel answered, O king, live forever. Olorun mi ti rangeli re, o si di awon kini na lenu. Ti won ko le pa mi lara gaga bi ati ri mi lai lese ni waju re ati ni waju re pelu oba emi ko si se ohun buburu kan. My God sent his angels and he shut the mouths of the lions. They have not hurt me because I was found innocent in his sight, nor have I ever done any wrong before you, O king. Nigba na ni oba yo gidigidi o se pase pe ki won ki o fa Danieli jade kuro ninu ihu be ni as fa Danieli jade kuro ninu ihu a ko si ri ipalara lara re nitori ti o gba Olorun re gbo. The king was overjoyed and gave orders to lift Daniel out of the den, and when Daniel was lifted from the den, no wound was found on him because he had trusted in his God. Oba se pase pe ki a mu awon okunrin won ni wa ti o fi Danieli sun won si gbe won so sinu iho kinihun awon ati awon omo won ati awon aya won ki won ki o to de sale iho awon kinihun bori won won si fo egungun won tutu. At the king's command, the men who had falsely accused Daniel were brought in and thrown into the lion's den along with their wives and children, and before they reached the floor of the den, the lions overpowered them and crushed all their bones. Thank you. Verse 18. Etuka. Kamu kan die jade mbe. Nigba na ni oba wa afin re lo. O ti fi oru na gba we. O fi oru na se kini o. Gba we. Be le a ko si gbo ohun elo orin kan wa si waju re. Orun ko si wa si oju re. Then the king went off to his palace and spent the night fasting, and no entertainment was brought before him, and his sleep fled from him. You know, the king was in trouble here because his friend became the victim. Let's look at two things. One. The first one is that he fasted all night. Anybody wala to ba rera esile awe ma nge nkan ta fi ma rera wa sile Olorun de ma nri be lati nu majemu lale amirele ni ka ke rubori kan faso ya kan gbawe. Fasting is one of the signs of humility. Can God do respect it very well, even in the Old Testament. Fun apere, for instance, igbati
baba David se ase ma se to pa uraya loju ogun. Particularly for instance when David killed Uriah at battlefield. E je ka wo ekeji oba ekeji Samuel, I'm sorry. Let's look at 2 Samuel. Ori kejila. Verse 2, chapter 12. Ese ikeni dilogun ati keta dilogun. Verse 16 to 17. E ri pe se ni baba wole. David is bi Olorun nitori omo na. David si gbawe. O si wa inu ile lo. O si dubule lori ile ni oru na. David therefore beside God for the child. And David fasted and went in and lay all night repeatedly on the floor. O dubule ni gbogbo kini won pe. He fell down and tori omo omo ti won bi nipa e ba lopo laarin David ati yawo Uriah omo na nsa isan. Won ti so fun o o bere si nbebe o bere si nwole oluwa ko saanu fun ni gbogbo oru pata. He was praying because the child that was begotten as a result of his relationship with the wife of Uriah fell sick. He was begging God to have mercy. Olorun ma nwo okan irele teyan ba npa teyan ba nwo le be yen to o ma nwo okan irele okan teyan fi se. God sees the humble heart at fasting. Fun apere. Another example. Ekini awon oba. First King. Ori kokan le ni ogun. Chapter 21. Eri ese 27. Let's look at verse 27. Nigbati wo le Elijah to so fun oba Ahab pe. When Elijah told the gbogbo ara ile re lo ma kuku ya pe aja ma laije re. Aja lo ma je iyawo re. That his family members will be devoured by beast and dog, including the wife. Nigba ti Ahab gbọ oro won yi. To gbọ oro. O si fa aso re ya. O si fa aso ofo si ara re. O si gbawe. O si dubule ninu aso ofo. O si nlo je. When Ahab heard those words of Elijah, he tore his clothes and put sackcloth on his flesh, fasted, lay in sackcloth, and went quietly. Ti eyan ba ni kan ibanu je ti o lagbara le lori. If anything sorrowful that one is not capable of actually controlling happens, ti owo re o, that you are not able to take care of or control. O ma nda ke eyan na Olorun. It's always good for one to go to God. Olorun kan reti ke eyan wa ba. God usually expects one to come to him. Keyan wole ti owo re o ba ka ki sakoko ija ki sakoko ejo ki sakoko unkohun oba ya lase ilu ni na o alase ilu lo oba yi sugbon o re oni agbara lojo yen ko le dan kankan se lojo yen. In a very strong crisis, when you are in a fix, you don't need to fight or strive against anybody or even blame yourself or make a noise than to come to the presence of God and level your case before you. It's not the time to be suspicious of someone behind your predicament. I think the best judgment should be within. Inside of you, you judge yourself and see yourself as solely responsible for whatever might have transpired. David ri ara re o de ri Olorun. David saw himself and then God. O je ko so pe we se mo bobirin yen ni se mo lori owo ti o ba ri owo mi o ni bo si wahala to mo ba ku ko ku now. He supposed to have ki se ku omo aye David gangan la. David ri pe aye o nwo lo re aye o nwo lo re Oluwa da soro aye mi. David would have piled the blame on the woman that was bathing in a roofless bathroom. But rather, he saw himself as diminishing or collapsing before God. He would have been shifting blame on the other person. Oba Ahabu na le so pe mo de ni ko gbowo o to ba gbowo nisin mi o ni pa igba ti o ti gbowo
oni ko gbowo ko gbowo emi de lo ba lase abi he have also hang his action on honorable disobedience from collecting money, otherwise he wouldn't have killed him if he had peacefully collected the pay. Mi o se ta te gba de I was not told to help bent at claiming his land is because he didn't get the pay. So any orisirisi ona ta fe ma nse wa wuti toro ba de ba wa ways through which we ma gbagbe Olorun ma nwo okan. God, don't forget that God sees the heart. Gbogbo awon kesi ta ba wa ni bibeli lawon to buru to buru to buru koda mo oba Manase ti won gbe lo ti won fi ewon de lo senu ewon ni Babeli. I stumbled on the case of Manasse who was hooked down tori bo se o se joba bi pe ki se eyan Olorun lo bi. I mean, he ruled the kingdom as if he were not from a man of God. Koda, ese re wa lara won kan ti se le fi lo si igbegun. In fact, his sin he committed became a national sin that led Israel to captivity. Leyin igba to ronu pada, o se atuse tuba awon eyan oku oni bi ti bi to se bajede won ko nbe. Even after his repentance and alteration of his wrongdoings, the people were still having some parchments or fragments of the idolatry. Omo omo e to joba ti Olorun Josiah to Olorun ri gege bi ojise re Olorun ni Josiah his grandchild that ruled and did the will of God. God promised him excellence. Ilu yi n lo gbeku tori ese Manase. But he say you will die peacefully, but this time we go to captivity because of the sin of Manasseh. Kini Manasseh de se nigba to de le gbeku o denu le gbeku won de won fe won gbe da won Assyria gbe lo si gbeku. What did Manasseh do? He was hooked down into captivity in chain. Se mo pe ko si fari ta le se ta ba lowo lowo. You know when we are rich, there is nothing we cannot manipulate. Or do. And even if we are healthy, or maybe we are ill, and we have sufficient money to take care of ourselves, we can still be boasting here and there. Yeah, there is no arrogance that man can not explain his work. Particularly when you see yourself in a particular But anytime you are tired and you cannot help yourself again, you will definitely cry. And God is looking for those who cannot, who are helpless. Manasseh humbled himself. Yeah, here I am, the king. I think the Lord helped him to remember that his father did well. The Bible says he called the God of his father. God is still doing that today. A digression. All the prayers you prayed concerning your children, God hasn't forgotten. Keep on praying the prayer of faith. All our children that are stubborn today, they are not compromised, they are not surrendering to God. We should not relent our efforts. You are planting and you will reap. How is not your business. God will you bring them to himself. Ẹni tó bá le jù wọ́n á dé, wọ́n á dé. Ake prove so adamant. Ẹyin ni kẹ ma lànà fọlọ́run pé báyìí ni kò ṣe rìn. Ọlọ́run ló mọ títí tóun máa rìn tiẹ̀ ni pé Olúwa ṣeṣẹ́ ìgbàlà. Ṣe ìgbàlà lónìí mo bẹ̀ ọ́ lórí ọmọ yìí. Ṣeṣẹ́ ìgbàlà mo bẹ̀ ọ́ kò jù bẹ́ẹ̀ lọ. Yours is to pray for salvation for their lives. You are not the one to structure out the courses or the channels. Ọlọ́run ló mọ system tó máa gbà. God knows the channel or the way we approach them. Gbogbo fari Jacob baba Israeli. All the pride of igba to ko wa tolorun when it won se gigun re left ko gbagbe pe won se un lese ti
tí ọjọ́ ayé rẹ̀ kò lè gbàgbé. His bone was touched. Ṣé bó mọ̀ bá ń ṣe ń lu jìbìtì ni? Because he thought gbogbo ayé jìbìtì ni. He thought he was an expert swindler, but God arrested him very well. Kọ́kọ́rọ́ ayé ènìyàn ọwọ́ Ọlọ́run ló wá. The key to human life is in the hand of God. So láì fagùn ọba yìí orí ọ orí pé bí àti ẹ̀kọ́ pé ó gbàdúrà ń bí ṣùgbọ́n ó rẹ̀ẹ́. Although it might not be actually be written that the type of prayer or the measure, but he was tired and he was helpless here. Psalm 137, mo máa ń fẹ́ràn ẹ̀ díẹ̀. 1-4, Psalm 137. Ní ẹ̀bá odò Bábélì. Bẹ́ẹ̀ni. Níbẹ̀ ni àwa gbé jókòó, àwa sì sọ kún nígbà tí àwa rántí Sioni. Bẹ́ẹ̀ni. Àwa sì fi dùùrù wa kọ́ sí orí igi wílò. Bẹ́ẹ̀ni. Tí ó wà láàrin rẹ̀. Nítorí pé níbẹ̀ ni àwọn tí ó kó wa ní ìgbèkùn béèrè orin lọ́wọ́ wa. Àti àwọn tí ó ní wa lára béèrè ìdárayá wípé ẹ kọ orin Sioni kan fún wa. Àwọn ti ṣe kọ orin Olúwa ní ilẹ̀ àjèjì. Lórúkọ Jésù ò ní kọrin Olúwa ní ilẹ̀ àjèjì. Amen. Ṣé bá àwọn kankan sọyìnbó ẹ̀? By the rivers of Babylon, there we sat down. Here we wept when we remembered Zion. We hung our harps upon the willows in the midst thereof. For there they that carried us away captive required of us a song, and they that wasted us required of us meat, saying, sing us one of the sons of Zion. How shall we sing the Lord's song in a strange land? Yoruba ló lo èdè yìí o, mo gbàgbọ́ ni o. Àwọn kinní kan wọ́n ló ti ní lójú jòlè lọ. There are certain actions that are worse than stealing. Ẹ wo níbí. Look at what happened to them here. Kanike pastor wa gbàdúrà fún wọn nílé ọtí. For the drunks to invite a pastor to sanctify their tea with prayers. Kọrin ìjọsìn fún wa tàbí alùlù ó yá wá tẹ dùrù bí o ṣe máa ń tẹ ní ṣọ́ọ̀ṣì fún wa báyìí níbi àbí. Practice it here in you feel this joint. Tó bá jẹ́ ni tó lẹ́mìí Ọlọ́run tí ò ṣe pé ṣe ló kàn. You are the one that has the spirit of God in you. Ohun tó bá o débẹ̀ yẹn. What brought you there? Wà képa Ọlọ́run. You will cry to God because so, you believe. Àwọn akíní kan máa ń dé sí ìyàn tó ti ìyàn lójú tí èèyàn gbọ́dọ̀ képa Ọlọ́run lé lórí. There are certain things that do come your way. No. Situation yìí gbọ́dọ̀ change. That should move you to go. O gbọ́dọ̀ dá sọ̀rọ̀ yìí Olúwa. But God, you must change my situation. Pẹ́lẹ́ yìí ò yẹ ọ sí. And intervene. Eléyìí ò gbogbo. Ó ní àwa yóò ṣe kọrin Olúwa ní. Why should we sing the song of Zion in a strange land? Ẹ mọ̀ pé yẹn le lọ́pọ̀lọpọ̀. That was so, very kan bá le téèyàn bá sì rí pé òun ò lágbára lé lórí Ọlọ́run là ń lọ bá. If you are incapacitated, you don't have power to solve a particular problem, why not go to God? Ìlànà Nínívẹ̀ yóò máa wà títí lọ́la pé àwọn ará Nínívẹ̀ gbọ́ wọ́n wólẹ̀ nínú eérú àtàṣọ ọ̀fọ̀. The principle of the Ninevites remain today. They heard the message of Jonah. They humbled themselves in sackcloth and ashes. Ìlànà wà títí dọ̀la. That principle remains till today, till tomorrow. That when you counter a problem bigger than you, kó lọ bá Ọlọ́run tó wà lórí ìtẹ́ lókè ó wà lẹ́dọ̀la. Go to God that who is on the throne. Téèyàn bá máa ń rí àwọn tó máa ń fa àìsùn pàápàá tọ́lọ́run bá fẹ́ ṣiṣẹ́ ìyanu ní ààfin sọ́dọ̀ àwọn olórí. Ọlọ́run máa ń dárí sùn lé àwọn olórí. Now there are many things that could even be stirred up in the palace, particularly when God is about to do peculiar thing in the palace. I want you to know. Ti bi eyan ele ko se pade ote ko se pade ibaje ko ronu ibaje ko ni ronu sun. There is no way one conspires or plan evil to do perpetuate evil, he will not have sleep. He will have sleepless night. Wọ́n ń sùn. They never sleep. Bí ẹni tó bá ní ẹ̀tanú. Just like somebody who. Tí ò lè yọnu kò ṣe ní rórun. Just like somebody keeping malice cannot sleep well. Tọ́rọ̀ bá dùn ẹ́,
una so pe e ma je ko run wo le ri ibinu yin to le yanju e o ni sun o ni le rorun sun. If you are pinched by any situation, there's a quarrel or feud between you go and settle it, otherwise you will not be able to sleep well. Oh, ni sun o. You won't sleep. To ba papa wahala to ma n ba onija okan onija okan tabeni ti o le yonu si ni wahala isun lo koko ma n bere isun lo koko ma mu lowo. Particularly those who cannot forgive or settle quarreling, they will first of all develop ailments, sicknesses. Mo n tenumo ninu adura latana nile ile mu ka itan omokunrin kan ti won gbe sewon 37 years. I read the story of someone who was in prison for 37 years without committing any offense. There was a woman in the house that the door was knocked. Yen ni ko n sare wo ta lo n kan leku beni yen se force leku yen to de lu obirin yen de gbe kale o de ba se o pa o fe pa la ipa tan o ju le lo ba ti e lo. The woman wanted to know the person knocking. On opening, the man forced his way inside and have an intercourse with raped her and almost half dead. But she was taken to the hospital for treatment. And so many people were arrested. Won pa won eyan ti waju e ogbe ti o wa lori bed o so be niyan se gato won ka won eyan si waju e won ni ko ma na ka si eni to ba je laarin awon wonyi ko si ojo to ni gbogbo gba tan se le bi melo kan omobirin yen o na ka si arakunrin ti olopa lo wa ni ko na ka si eni tori po je eyan dudu. So when the woman was getting better, recovering, many people were arranged before her to identify. She only knew that the height of the person. And he didn't even point to a particular person. But the police officer influenced her to point to that person because the person was a black man. There was no infallible proof to make the man to be sentenced. He was in prison and delivered him 2019. Some people arose, human rights activists, they arose that the case was not properly handled. Ki awon yen to ri imole ojo lati le tukale 2019 before the man was delivered or liberated at the start. Ki lo mu me lokan ti mo fi n tosi ti mo fi omokunrin wa le won lojo kan soso ko banu je pe ko ti e ronu pe won se won nika ko ti e fe gba kan ba won yen ja yi pe ah Olorun a da fun won ko gbadura lodi si won o layo. For a day, that very prisoner, that man, he never blamed God, he never took a vengeance. He was expecting what God will bring out of his prison, that he will come out of prison. He was preparing himself for what God will use him for. Ijoko ni won tukale. He was delivered. O to fi josin e. O jade lewon, o bere si se, o ti de dugbaja bayi. He is now popular all over. O lohun o. Ko sun to kan pe lawon yen. Ko fi joko so pe won se won nika. He discarded the events. Ko fi joko ronu ninu ogba won yen ko kan ro pe ah. E ka na won se mi o. He never kept malice, neither did he regrets. If God should mark sin, who will stand? For
Forgive us our sins as we forgive those who trespass against us. So, if God can totally forget and forgive me, why should I hold anything against anybody? If God can put it behind him. Look at this king here. Any all the conspirators or confederators, they won't have rest. I want to believe that those who conspired against Daniel here will also have sleepless night. Similarly, anyone that plans evil, perpetrators of evil, they don't normally have rest. And if you fail to forgive those who have committed an error against you, you will likewise not have rest. On the day that a man had been parading himself in the palace, he had been planning how to level the case against him. Look at God, he stirred the heart of the king. He was not able to sleep. He said that let book of remembrance be opened. There's no way God will remember us for good. God will remember us for good. Your enemies will become If you have contrary thoughts, you will sleep well. Is one of the strongest sources of ailments. So akoko wahala lele yige ni afin. Is a time of trouble in the palace. God looks at the humble. Oba olesun. Ko si music, ko si kankan laafin. Wahalapa. Cannot sleep. No merriment, no music in the palace. Koda, o wa ninu ibanuje. He was in sorrow, in sadness. To ba nu to bo je mo tun so lekan si. Does anything saddening your heart? Learn from here. Go to the presence of God. Go to God's presence. Don't allow anybody to instigate you. Don't allow anybody to instigate you or incite you against anybody. Let your heart and thoughts be true. Because we are ministers of God. You don't know whom God will use you for, or God will use for the worst of sinners. It is possible that the worst sinner might be God, might get born again through you. Who knows that Saul will eventually be converted? After all, he was the one in control of those who stoned Stephen. And look at the prayer uttered by Stephen while dying. And he saw the young man carrying the agame. Say, please, don't input this offense on them. Let them be saved. God answered the prayer. Stephen le ri ere kan ninu iku Saul sinu ese. But are you telling me that Stephen could be crowned or honored for the death of Saul as a sinner? Ngba ta ba dorun ta ba ngba le ma ri ere ti Stephen ma gba tori gbogbo ise ti Saul se patapata Stephen lo je ko se. When we get to heaven and be rewarded, we will see how God will reward Stephen, because it was through him that Saul became what Stephen.
If you were not Stephen, he wouldn't have been saved. Angeli Olorun to je kori gbala ni Stephen. The angel of God through whom he got born again was Stephen. Ki Olorun lo dana sun Saul. Ki le re yen fo Olorun. Ki le re yen fun Stephen. If God had incinerated Saul, what would have been the profit of God and Stephen? Kolonda, kile gbe won mi. Kan kuku to dola. Kile re. Kile re. Kile re. To be destroyed. Kile re. What shall be your reward? Gbogbo awon adura ori oke. Oluwa pa, ma je ko. Koni ma January, koni ma January, October la wa yi koni ma kile re. If the person dies as you desire, what shall be your reward? Je tolorun ba te pa wa wa rere gidi gan aye a wa da lori ile. If God destroy those people that you want God to destroy, are you telling me that God will greatly reward you on earth? Iwo ga aye le bere si kan latojo yen lo ko bere si koro. Koda epe to n se yen to ba tete ke odo e lo n pada bo bibeli ni mo n ka si oyen o ni bo se feran igun. You know, the more you curse people, or it might be prayers that are more or less. That are basically cursed. The prayers that are more or less curses today that church utters. Enu ibanuje Olorun ma nwo oniro ibinu je okansan. God looks, heals a contrite heart man. Olorun de tu oba ilara. And he refresh this very king. Olorun a tu wona ilara. The Lord will refresh you. Ejeka wese 19 ekadi 20. Nigba na ni oba dide ile afemojumo. Igba won na lori de eyan omo Olorun. Afemojumo. Tori ko sun. Because he didn't sleep, he woke up as early as possible before dawn. E ma wo. Bi awon omo leyin bi won se ji ni afemojumo ni ojo kini ose lati lo se oju se tan se ni iboji. Awon to kan Jesu ma gbelebu won o sun won o rorun sun. Just as the disciples woke up as early before dawn on the first day of the week when Jesus was lowered into the grave, remember that even the people that were responsible also they were keeping vigil. Imisi Olorun lati lo won to ma sele ni ojo keta tabi ilana won ju kan lo fi ororo yan. So the disciples went there, as according to the Jewish tradition, to anoint him, or probably to bear witness for what would have transpired after the story. But those who crucified him, they kept vigil, they didn't sleep. They were to seal the grave very well to prevent the disciples from carrying away his corpse. At dawn that Jesus rose, that great earthquake there, and the soldiers fell off as dead. The high priest didn't sleep. He consoled them. They did watching there. Tell the king that shifting you slept. We are one and shifting. Any lesson. We are man. Tell the king that you slept. Collect money. We will go and convince the king. Money wahala bota eluruko Jesu de mo. Amen. Wahala ba mo. Ah, wahala.
omo bi tutu ma jade bi lo tutu ma jade ni wahala ba won wahala te ba won be the outcome of your situation e ma wo ojo aje de ogan in trouble nigba tan se ye tan tan ti se ye tan to ye kan ma to ye kan lo sodun akoso gege be lana ofi mose lo sodun akoso the feast of first fruits ari wo gbagboro. There was great noise in the town. Ojinde o! Yato si aso kele temple to te fire to mo to lo nwa ti lo to ma ba won ran. That got torn from the top to bottom. Oni baje ni wahala ma ba ti oni rorun sun. A spoiler, we continually have sleepless night. Oni sun. They won't sleep. Oni sun. Ma darapo mo won o je ki Jesus gba ye o. Sleep with them and allow Jesus into your life. Ma tori on ko darapo mo won to ma go ba e o. Ma darapo mo won. Because of anything, mingle yourself with those wicked ones. Otherwise, we'll oba osun o ji ni afemoju. The king woke up as early as possible. Tori ko le sun. Because he couldn't sleep. Pelu ekun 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 rara. Lamenting. Was lamenting. Daniel was calling Daniel. And I shall Olorun alaye. O mo o mo. He knew that he was. O mo. Be really niyan. Awon alaigbagbo mo un ti e je. The unbelievers knew. Awon la fi kudo gba ori ofe. Lojojumo ti a mo ba se ma rin. Laarin awon ni wa wewo ta n gba rin won. Tan ma kiyesi ise wa won mo wa won mo pe mole ni wa won mo won le ma se ka sugbon won mo. The unbelievers know quite well that we are light and they know that we are Christians. All we need to do is to ask for grace to know how to walk wisely in the midst of this crooked people. Egbede yen iranse ta ni won pe Olorun alaye servant of the living God. Inu we Daniel lati read the prophecy awon mo pe Olorun ta won si oku oku Olorun ta npe ti o down Olorun ta npe ti o n down gege be de bo le elija Olorun to n travel Olorun to n gba lejo lo. They were persuaded here that their own God is dead, he can travel, he may not respond to an emergency call, but they knew that the God of Daniel is the living God. Shout hallelujah, shout hallelujah, shout hallelujah, hallelujah. Pe kan te li ya lo n fe mo niyan a fe mo boya Olorun wa wa laaye abi ko si laaye Olorun ta n gbe Olorun ta n gbe. God that is carried about by human beings. Shout hallelujah, hallelujah. Only thing won sin lai si mi. God that you serve continually. E je ka me ko nbe o. We should learn a lesson there. Je ki awon ese po gbe je ki ya ede baba. I want apostle ni Acts chapter 6 verse 4 e je kin ya ede kan lo ni be Olorun ti o won sin lai si ni ba wa duro sisin awa duro sisin ninu adura igba ati ninu ise iranse o sisin ninu adura ko joko ti bibeli ko joko ti eko. Stand fast in prayers and in the word of God and doctrine. Joko ti eko mama joko ti ejo joko ti bibeli. The ministration of the world bi e ko a se yi awon eyan bo se ma kede rere bo se ma soro olorun fa awon eyan bo se ma gbadura so olorun bo bi aye eyan mi se ma da nipase re fi aye e ti yen o fi aye e ti yen o. Your emphasis should be on prayers and how others should be taught the word of God so that they will come out from darkness to light. The ministry of the world bi oro olorun se ma gbinle bi oro olorun se ma tu aye eyan se how God will reform e josi to lagbara niyan o to olorun reti lodo wa strongest ministration awa duro sisin o. We are steadfast consistent olu amu aduro sisin o. The Lord will give us consistency. E je ki fi we eko wa Luke ori ikejidilogun obirin opo ati onedajo ti ko beru olorun ti o beru eniyan. Compare it with Luke chapter 18, verse 1, of that very widow, persistent widow, who went to pray to a king
will ever regard man or fear God. Ẹ̀kọ́ wo dẹ̀ ni Jésù fẹ́ kọ wa níbẹ̀ kékeré náà. What lesson? Pé ṣé a rí àwọn èèyàn tó máa takú tì wọ́n bí eléyìí. Will we see human being people that we be persistent in what they are doing. Tí ayé bá ń lọ sí ìkẹyìn ọjọ́ yìí. Ṣé a rí àwọn èèyàn tó máa dúró pé bàbá mi á ṣe, bàbá mi á ṣe, bàbá mi ò ní dà mí. Bàbá mi á ṣe ṣe a rí irú ìgbàgbọ́ bẹ́ẹ̀. We'll be able to see people with such a faith that is very steadfast, hanging on God, no matter what happens, depending on God and confessing that my father will do it. Bí obìnrin opó tí mo ní kákíyèsí lọ́jọ́ Sunday tí tó gbókù ọmọ rẹ̀ tó la tẹ sórí bẹ́ẹ̀dì Elisha. Just like that widow that took the dead body of the child and lay it in Elijah's bed. Ṣé ọkọ rẹ̀ sọ pé kí ló ṣẹlẹ̀? Kò sí nǹkan, àlàáfíà ni. The husband asked, anything wrong? He said, no, no problem. Everything is well. All is well. Tó dọ̀dọ̀ Elisha, tó di ẹsẹ̀ Elisha. When he got to Elijah, he pé mi ò lè fi ọlẹ̀, mi ò lè kúrò àfi tó bá dìde. Kò sọ pé tọmọ ò bá jí o. Kò sọ pé tọmọ ò bá jí o. Tó o bá dìde kó o tẹ̀lé mi lọ síbi tọmọ wa. If you don't follow me, I will not leave you. Ó sì dìde, ó tẹ̀lé. He rose and went with her. Ọlọ́run ń wá àwọn tó máa takú tì. God is looking for people that will depend on him and Ọlọ́run á dá sọ̀rọ̀ irú àwọn èèyàn bẹ́ẹ̀. God will definitely intervene in their cases. Láwọn tó ń tẹ̀lé. Those who follow him. Láwọn tó jókòó ti Bíbélì. Those who are behind the Bible. Tó jókòó ti àdúrà. Those who are behind the Bible. Máa sọ pé àdúrà àti mọ̀rú àdúrà tí mo ń sọ àdúrà téèyàn fi máa rí gbàlà ni òkè ṣe àdúrà pé kó olúwa pa olúwa bá fi pa òun. Talking about prayer that will result to salvation and positive change in our lives. Ọlọ́run tí wọ́n ń sìn láìsí ni. The Lord you serve continually. Ojú òní ti ọ̀. You will not be ashamed. Ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́, ojú òní tì. Anyone that believes will never be ashamed. Ẹnikẹ́ni tó bá sinmi lé Ọlọ́run, ojú òní tì. Anybody that depends on God will not be ashamed. So a gbọ́dọ̀ fi ayé wa ti Bíbélì o. We must hold the Bible. Ẹni bá bu ọlá fún Ọlọ́run, John 12:26. Anybody that Olúwa yóò bu ọlá fún. If you honor God, God will honor you. John 12:26. Mo fẹ́ méde kan bẹ́ẹ̀. Láwọn tó bá ń sinmi. Bàbá mi yóò bu ọlá fún mi. Bí ẹnikẹ́ni bá ń sìn mí. Kó máa tọ̀ mí lẹ́yìn. Kí ó máa tọ̀ mí lẹ́yìn. Ẹ jẹ́ àtẹ̀lé Jésù. Ibi tí èmi bá wà. Ká tẹ̀lé àwọn apóstélì. Ibi tí èmi bá wà, wọ́n á wà. Bíbẹ̀ ni ìránṣẹ́ mi yóò wà pẹ̀lú. Bẹ́ẹ̀ni. Bí ẹnikẹ́ni bá ń sìn mí, òun ni bàbá yóò bu ọlá fún. Ọlọ́run ò ní jẹ́ ojú òtì ọ níbikíbi nínú ilẹ̀ ayé lórúkọ Jésù. If anyone serves me. Yes. He must continue to follow me. Ntọ́ jẹ́ ẹ̀sìn nìyẹn o. À ń tẹ̀lé Jésù. To cleave steadfastly to me. A máa tẹ̀lé. A tẹ̀lé nínú àdúrà. A tẹ̀lé nínú ẹ̀kọ́. A tẹ̀lé nínú kíkéde ìrere. A máa rí ojú ọ̀nà tó rìn. Ntọ́ jẹ́ ẹ̀sìn nìyẹn o. Conform only to my example in living and if need be in dying. A máa tẹ̀lé bí ewu bá dé a tẹ̀lé. A tẹ̀lé nínú àdúrà bó ṣe ń jí gbàdúrà. A tẹ̀lé nínú ẹ̀kọ́. A tẹ̀lé nínú bó ṣe jókòó ti Bíbélì. Tí ò sí nǹkan tó fi lórí ayé ẹ̀ a máa tọ́ka sí Bíbélì ni. A ti kọ̀wé rẹ̀ pé. A ti kọ̀wé rẹ̀ pé nǹkan tó jókòó ti láyé nìyí. Acceptable service simply means following Jesus in his doctrine, in his teaching, ministration, in his prayer lifestyle and every other way of life he live to please God. Jesus wonu isoro ko toka si nkan kan ju Bibeli lo. Jesus has never been in o wa ni waju Esu o dari Esu si Bibeli without pointing to the Bible. Awon Pharisee adari won sinu Bibeli. Even the Pharisees coming to alatako adari won sinu them to the Bible. They contradictors. He normally point them to the Bible. Bo ba won mo leyin soro adari won si Bibeli. Even while talking to the disciples we direct them to the scripture. Oh ti Bibeli o ba ti wi egbe sipo. Whatever is not confirmed in the Bible is not acceptable. To fi gbele aye ni ko si bi kan ni Bibeli ti Jesu. O ti wa awon kan ma n benu etelu lawon awon kawe te ba n ka advanced commentaries critical commentaries on the Bible. Genesis orí kẹ́nẹ́sì kẹta wọn lọ́lọ́hun máa ń kankan nípa ẹ̀. When you look at some commentaries that are highly critical. Àwọn kan tún bínú. Some neglect the inside Genesis chapter 1-3. Pé Paul ló ba Bíbélì jẹ́.
Some were angry, provoked that Paul marred the Bible. The enemies of Paul are plenty in the world today. Jesus said, right from the outset, people have been continually contradict the resurrection. In the book of Isaiah, some people said, all were not written by a prophet Isaiah. Chapter 1 to 39, Chapter 39 to 40. Why Jesus was on earth, he did make reference to a book of Isaiah, referring to those contexts as Isaiah writings. When he talks of Isaiah 61, there's no aspect he never referred to. So, ejeka Josu. Let's worship God. Katele Jesu. We follow Jesus. Kabu Olafu. And honor him. Nedadan. Ojo wala, yo bo Olafu yin. In time of trouble, he will remember you and Ojo ayo, yo bo Olafu. In time of joy, he will honor you equally. Ibere nla, is he able to deliver you? A great question. Olorun ti won sin. Lo so ati loru. O ha le gba o. He asked him a question: is your God able to deliver? Olorun ni fi aye sile fun anybody lati fi o se yeye pe je Olorun re le gba o Olorun re le se eleyi Olorun ni fi aye yen sile fun ojise kankan. Mark that language. God will never give room for that. God will never give room for that. God will not make you a spitting bowl that people will be mocking here and so there. So won ni ko ma jose lo ko taku duro ti Olorun ma be ruo eh Olorun ma je ko fi ti ogba gbe oju ole ti Olorun. Don't be afraid. Ma la titi fun n to se wahala fun o to ro pe boya eh Olorun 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 a so ko ojise re together Oluwa ni olugbeja ara re kini mo pe. God is the defender of himself. Abo je woli bali to ma gbeja ara re. Is he a prophet of Baal? Bi asa Jeruba tan ni je ki Bali gbeja ara re na o. According to Gideon, he said, let be Bali o de Bali o de gbeja ara re sugbon Olorun epi cannot defend him. O ma gbeja. Is he, that language is touchy. Is he able? Look at the language. He said, is God able to Olorun na wa da odi be Olorun na ti Olorun te pari ise owo re uro. Eti re odi oju oni ti eni to ba gbagbo loruko Jesu Oluwa. The hand of God is not deaf. Is he able? E mo pe bi ta won mo se le fe roran na ki ti Olorun ma fun ani tab o le fun alohun jeje ni iju. Can God give us o le ti e fun ani akara je ni iju ma ma je kere osubo si okan re o. Don't nurse such negative thoughts. Olorun de so fun baba Mose o sa mo Mose oni ohun han ka kere fun mi lati se. Is anything too small or too big? Mose gan lati ma so pe bo lo ma reran bo lo ma reran bo lo ma reran. Moses was also confused of where to get sufficient. Oro e gan ni ko ma din Olorun ku ko ma bu Olorun. How can you be limiting God? Purpose to agbolopo ofi dele ileri niyan. The limited God, the limited, the only one of Israel. The Lord said to Moses, has the Lord's hand his ability and power become us? Bibi to te bawo lati oke te o le fun alun jeje o le fun ani tabili je. Nonsense. Ma je kero wa sokan ero isu ni o. Awon eniyan na ti nse irahun won si so buburu le ti Oluwa. E ma tun wo ibi ti gbogbo won ti roran te pe mo won ni number 7 number 314 yen wahala won na ni pe awa da bi elega. We are like grasshoppers. Our God is greater than that. Our God is mightier. Is your God not greater than your brother? Is he not greater than Nigeria? Economy is collapsing on a daily basis. Economy is collapsing on a daily basis.
The value of the of our currency is diminishing. As at yesterday, it's $1 to 570 naira. 570 naira as at yesterday. That is the rate. God gives us all things to use. Any day you want to buy this item, it could cost 10 naira without you being able to buy your jotty. One day, the very day you God want you to buy 250 naira. It might be sold 250 naira. Olorun adowo si ola ko lojo yin. Just supply you the money. Ma je keru ba o. Don't be threatened. Nto ba te ma se wa se. Whatever God wants you to do. Olorun lo fun ni je. Olorun a fun o se. The Lord will give you the grace. Se a to mo ni school ba. We will be able to rear up our children. When we reflected on Nigeria, we see God by faith. So we are not involved. That was an enjoyment. This is not the first time of queuing for rice. We did it once. We killed for tire, buy tire during the time of another type of flour was imported there, which was called Buhari's flour. The Lord will take care of us. Is your God able to save you? Is your own God able to save you? The same God you are following, will he be able to save you? Therefore, yes, he is able also. Ma gbo orin wa atejo is able abundantly able to deliver. He is able. You are reading. Therefore, he is able also to say. Timo da say ni. Eri awon idi yan won tin to ba latori kerin. Nitori awa ni olori alufa. Ti ku le ro nipo. That cannot be removed by death. Death cannot alter his kingship or rulership. Many priests, high priests, because he is not God. Anywhere.
Because he's alive, he can save everywhere, every time, in all situations, in all circumstances. Therefore, yes, he is able also to save to the uttermost. Totally. Completely. Yes. Perfectly. Yes. Finally. Yes. And for all time and eternity. Nibi kibi nigba gbogbo lori ona gbogbo nibi kibi to ba ha o jade nibe loruko. Amen. Where you are entangled, the Lord will deliver you. Ebede baba Paul Timothy ukeji ori kerin. First Timothy chapter. Ebede baba Paul Timothy ukeji ori kerin. First Timothy chapter. At my first trial. Yes. No one acted in my defense. Ben. As my advocate. Okay. When you have a problem, why do you hang your life? Koti doju isoro lo sire eyan. To ba doju e ton ma ku won nikan. Let me tell you, when you are in actual storm, you will see. O ma ku won nikan. Se be Daniel nikan lo ku e. You alone. Won nikan lo wa nu wo lo. It was Daniel alone that went into the den of only lions. That nobody was there with me when I was born. Paul was eventually killed. At this very time, his time has not come to when your time has not come, it's only God that have authority. Not man, not man, not man. I say it regularly, not man. You are reading the Bible. At my first trial, yes, no one acted in my defense as my advocate. Nobody. Or took my part, or even stood with me. Nobody. But all forsook me. All forsook me. All. May it not be charged against them. Oh my God, what about? Ah, ko ama agbadura pe gbogbo awon omo leyin to ye ko wa ran mi lowo Olorun ko da fun won se o tun ye ko se ni se o se be. Remember that Baba, that all Jesus. Mama, kasi won Olorun o. Don't expect too much from human beings. When you expect too much, you will lose faith in God. To ba ti reti pe o ye ki lagbaja se bayi ti o ba ti se o temi ye be si yagbe bara eniyan ni wa kini mo pe wa. Now, the point is that if Jesus could take offense for the neglection given to him during his trying period, he would have destroyed all the disciples. Thank you. But he didn't do that. Peter Ugaf, Onda. Even Peter. Oh, the Mama Mario. He denied it openly. He cursed himself. Remember at resurrection, Jesus said, go and inform the disciples. Peter. He knew that Peter tell was him, in trouble. Tell him. You know, he was not coming to the grave confidently. Walking sluggishly. Because Jesus those of you that are serving as leaders in Wenning Cathedral, according to our weaknesses, you will miss a lot of people. There are great potentials deposited in human beings, and you cannot tap it. Oh, they tap it, huh? To ba ti ri alebu yen lo fi wo yan tori pe lagbaja se bayi and so what emi na nkan jo ye ke wa bi lonu like I was saying in one of my lectures, you are great, you are born great, there are great potentials in you that to be tapped bo si wa hu ko ye to olorun pada lori aye re. You don't evaluate as Christians, you don't evaluate yourself by what you can do and what you are not able to do. You evaluate yourself by who is in you, by thank God, you. And you. By God's will for you. Say, don't count this charge against them, please.
for him to serve him. Eh o mi pe gbogbo ohun to se ohun reti an pe won ni ko san ise re o lere niyan olodum ma ja sa se danu to ba ti reti lagbeja de se bayi ise e ba je re ni to ba ti reti pe lagbeja lo ma san ta lo fe san ta lo le san ta lo le san se yin gan le san kan to lohun se fun yin se le san and yet an se ba je lojojumo God is still investing in us. It is you are the man. Ungbogbo to ni no na le wa le wi. Na gbeja. Mu ti mo se fun ki lo se, ki lo se. Ki lo se. Ki lo se tenekan o se. If you are expecting something from somebody you have invested on, you will be regretting when the person is not performing. And by that, you might go on in prayer. Revengeful prayer. Even the more we fumble, kotiku, to ba ti tenu le lati funupin, kokuri, koleku. Do good. Pe ase kini kan tori Jesu, tori irere, tori orun, pe eso yen ma ku gbagbe e. Because of the gospel, because of Jesus. Koleku. God cannot forget you. Koleku. And it cannot die. The seed cannot die. God will not forget all the good works you've done and you are still doing. Continue to do it. And don't think that you are right. For you to be regretting that you never knew that that person would behave that way. The seed you have sown by faith cannot wither away. Are you being followed by all that you interacted with? Many people that came to our just do houses your part and go to preach to just us. Just do the little you can. Just today, tomorrow I may not see you. Eje tuku. Only support is for a pay. Don't living God lo daju. Otu le kewe lola. Man of God, me lo daju. I've played my duty today. Today I will do it on the last today. Tomorrow, we ba work otu kewe lola. Mo ti soju se temi. Tugbe eso ti mo pin yen, eso ti mo gbin yen ko le ku. Play your own role. Ko le ku. Knowing that God will confirm it. Afi ti o ba se bibeli ni mo ka. Ko le ku. One day. It is never in vain. Ko le ku. Gbe ele ti mo ma lo fa awon class mi ni school. Wa ranti mi si rere. You remember me for good. Wa ranti waasu ti mo nse ti rere ni. Remember my preaching for good. Ti rere ni. Remember my preaching for good. Toba ha toba le eko ka taba to a tawa iwa to a ke so lohun wa ranti mi si rere ne se se baje eko baba de ma so bayi o oluwa wa ranti si rere. You will remember me for good anywhere you get to. But the Lord stood by me and strengthened me. Sori beyin. Ede yani o, ede yani mi o, igbagbe lai lai. Nigba ti gbogbo eyan ba lo, ta lo ma ku? Ta lo ma ku? Ta lo fe koku? No, biju e. Ma wo mi. Ta lo fe koku? When you are deserted. Eh o, it will remember. So, Olorun, mo fe koku won nikan ti mi. Whom do you want? Ti gbogbo eyan ba ye. When o ba seni to le koku won nikan. Koku won nikan ti mi. Nobody to care for you. That you, God, should remain with me. Jesus, ejine ewo. Apostle Melo lo le tele Daniel lo sinu wo kini. How many apostles will follow Daniel to the den of lions? She Daniel gan tele she dragon gan asabe kini go lo sinu na. One of other three Hebrew Jews. Mo se so pe won jojo ngba gba ni. Egbe mi na senu na. And they never opted for that. Shedraki mesaki o ti ku o se ti kan mai ti ku na koko yi. Se won o se tele kan jojo wonu ho kan.
You never went there to. Àwọn ìṣòro kan wà tó jẹ́ pé ìwọ máa kú wà t'Ọlọ́run rẹ. Kini mo pe problems that it will remain you and your God. So igbagbo re gbodo je pe igbagbo mi duro lori eje ati ododo Christi. Your faith will must be there alone. Blood and righteousness of Christ alone. Kisi ododo re o ododo Christi to pe wa wa o ododo ka that of God ododo Christi ni won pe wa wa have been put oh my kuwane kan remain you alone and God so that through me the gospel message might be fully proclaimed and all the Gentiles might hear it so I was delivered out of the jaws of the lion. Olorun a yo ninu ibi gbogbo. Amen. God will deliver you gbogbo wa la to ba de Olorun yo ma ku oyo patapata. All your problems God will deliver you. 21-24 kin yo die nbe to la koko mi te lo 21-24 eka tan ele ta ba le mu nbe o ni ki oba ki o be ni o king live forever be ni my God has sent his angel e ni be yen and assured the lion te ba ti mo bibeli te ba so pe angel olorun ninu majemu lai lai araye ma ka opolopo bi je jesu oluwa e lo nje be kini mo pe Jesu. Angeli to n to won leyin. O ku oni waju ogun o bo seyin ogun. Jesu Oluwa ni. Ohun kan na ni nibi. Ohun na lo yo sinu na leru. Ohun na lo wonu iho pelu re. Bo in the Old Testament. Ta ba te ni ka ma tumo re gan. Ka ma tumo re gan. Ka ma tumo re gan. Jesu lorun apadi gan ni Daniel Tankam. Mention there most. Bo se je pe Jesu lorun apadi. Awon apadi ni na le na na leru. The angel that was leading the people of Israel went behind them to defend. O darapo mo wa ninu ise. O darapo mo wa ninu iku. O darapo mo wa ninu iya. That's Christ. And to the furnace. Jesus. Eru te leru ni ohun loru. No situations. Oru. The burden that we cannot bear. So be iya mi pari. Iya mi pari. My prayers have ended. Abi se drake mi sa kijiya. Oru ainira oru inira oru idajo ori eni idajo lo ori eni idajo lo before judgment idajo ni wa sori aye re mo. Amen. We no more come upon you gba to ti bedi o bedi o ti bedi o bedi idajo o bedi iya o bedi inira so jade be o ti bedi iya o bedi idajo o bedi iku o bedi inira o ti bedi. Jesus intercepted. Amen. E wo gba to won gbe Peteru sinu ohun atimole when Peter was ohun gba to na ma jeri Oluwa angeli re when he was to testify God sent an angel. Angeli Olorun kan duro ti bayi. An angel of God came beside him. Gide. He smote him and said, rise up. Sure. Wear your garment and your sandal. Ode jade. He came out victoriously. Eme o si lowo eyan mo tenu. Your life is not in the hands of anybody. O le gbanu persecution koja o. You must pass through persecutions. Olododo layabe mo tenu mo. O layabe ke ni mo pe. Righteous is as bold as a lion. E ko kan e bale. Peace. But the boy now wants to meet you. The boy is moving all over. Even when you are stampede. But the monk, most of the angels in the meeting call the leader. He buys it. Or anything. Because you are meeting the leader. Because you are going to meet him. There is no water that can drown. To the elders. We are the Lord. Elders. Because he is the creator of storms and tempests. Oni Olorun eni ti emi angeli Olorun eni ti emi nsin ti emi nse o duro ti mi loru ana Paul by me Onisio ofun emi afi oko casualty of all the gbogbo awon to ba ko warin le ma gunle layo oh the clue we get to the seashore safe. Jesus ti jide on be lowo otun loni o. Jesus rose and he was lu angeli na de be eniyan na lo ma dede jade o si lu angeli do ni wa ke dede keta dede yo si o just see someone
coming to you to rescue. Mo ti ma so do baba ogo sin mi gba angeli lo lo sanwo baba ogo sin ni baba re agbe. I believe that in an angel will be kaloleru that your God won leni to mi o le lo lo je gan in the court o le lo lo je gan o de ka gbe la pa awon to wa nbe jabo. He paid everything. O san gbogbo gbese. So be Jesus san gbogbo gbese. Jesus san gbogbo gbese. Jesus san gbogbo. Mi o lejo je mo. Mi o lejo je mo. No more implicating. So life fagun. Eri. Joko to se di oba, o layo. Aya ba oyo awe. Amen. People will rejoice. Olaye ma ba oyo awe. Amen. Rejoice with you. Olaye on na down. He answered. Koko yen ni mo fun mi o fe ke gbagbe. Only are me lie lesse. Say, I was seen faultless before you, the king. Saw him sinless before him. 54 verse 15. No weapon formed against him. From the gate shall prosper. And every tongue that rises against you in judgment, so you are condemned. Because your righteousness comes from God. Their righteousness comes from me. I will emphasize. You can say through this word by God's righteousness. Before God, you are not condemned. No condemnation. As many that accuse you or accuse you will be. The power of God's righteousness, Jesus Christ, is at the foot of Christ. He never remembered our sins. Cleave unto it, hold unto it. If anyone condemns you, you are the one to renounce. Even if you sin, we have an advocate before God. And I committed this offense. And there is blood on the altar. As many that are led you, they are the devil. They are accusers. They are basically accusers. And no more chance or acceptability before God. Those who speak to the people in authority say even as mighty as angels they cannot accuse. They are mere crowd without God. Even angels cannot be justified. Projections. Don't take up the ministry of accusation or allegation or petition. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Igbagbo ti baba lo ki se pe boya won ayo pe won adorun ni n to fe lo ni pe ti bi ba tan won ba baba won nile. He went there highly optimistic of getting to heaven. Aye to nbo lo nwo. He was looking towards the world to come. Mountain, he was like a Mount Zion that no one can shift an inch. Because he trusted in God. And a righteous runs into it and he says, the accusers were ejection. Well, 11:8. All the accusers were in trouble.
ayo lododo kuro ninu iyonu be iyonu ki iyonu to ba de oluwa yo ma ku oyo amen eniyan bubura si bo si ipo re lo te gbo awon odote kini won se nibi bo si ipo re kini won se eyan lo ma bo si mo je keru ba o the righteous will be delivered oyo from peril bandite nibi se ma se ti e ma se bi peril oyo we substitute bandite ladugo oyo amen fight against you you'll be free olododo olododo righteous to du eniwaju olorun tolorun ori wisi someone that is justified before God ayo we are going to be free amen ayo amen free awon olote awon eka won ku si then will be substituted. The uncompromisingly righteous is delivered out of trouble, but the wicked gets into it instead. Odo e lo nbo if anybody plans evil against you he will reap evil ko ba tin wa soke be lohun ju ajari gba no lo kero ma je de lo kero be lohun ti ra only beg God for you to focus on God onbo lodo e wo loro anybody that imagine and plans evil against you will reap the evil wo lo fe ku o ku de ni bi mo mo se nwo yen ah o fe bi mo niyan o we not have a child o fe ko ma ti eku niyan o o fe ko ma ti eku niyan o evil against child mo de se nwo yen possibly to happen to you ko ya legbeku ah wo lu fe ma ya legbe yen o ile ti e ma wo o if you imagine homelessness to somebody you might reap the fruit je keru to ma tenu okan wa let be renewed in the spirit of your mind. Think about Jesus and God, one that showers rain on both the wicked and righteous. If you even look at the wicked ones, see what they can still do by the grace of God. Àwọn tó kó ti ọ kíre rẹ ó sojú wọn kán wá ní Jésù nẹta ni o Olúwa. The greatest prayer should be that God will bless you before your enemies so that they will o tẹta mi ló ń jẹ sílẹ níwájú mi lójú ta ni àwọn ọ̀tá mi before me before my enemies wọn ò tí dé sàlẹ̀ nígbà tí before they got to the floor of the den they were devoured by the lion. You know the second lion group? Lion from the first one, they are under special inspiration. These ones are actually inspired by God. You don't think ordinary dog eats the dead body of this bear? No. God himself invited the dog to come. God invited the dog. God energized the dog, the lion, and inspired the dog. Everybody perish. All their family members perish. Amen. Family members perish. If God doesn't fight against you, anybody that attempts it will be in trouble. God has taken God's power. Ìyàmí parí. Ọlọ́run òdojú ìjà kọ mí. Ogun tó bá dìde sí mi yóò jẹ̀bi lórí olùkọ́ Jésù. Ọlọ́run mi lè ṣe. Ọlọ́run tí mò ń sìn lọ́sàn àti òru lè ṣe, ó lè gbà mí títí dé òpin. Jesus
fẹ́ẹ̀tì ọlọ́run ẹ̀dàpọ̀ tí ẹ̀mí mímọ́ kó máa bá gbogbo wa lọ láti ṣìṣìn lọ àti títí láéláé. Amen. Ẹgbẹ́ hallelujah. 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 Hallelujah.